Yorùbá Dùn Classic TV. Kódà yóò lọ ṣùgbọ́n má jàre ní ṣàgbára o kábàámọ̀ bá má kẹ́yìn ọ̀rọ̀ wa. Èmi ò wo ọjọ́ tí ààrẹ ò ní sí láàfin ọ wà lọ síbẹ̀ bí mo ti fẹ́ lọ. Ọ̀dà. Ọ̀rọ̀ tí ẹ ti sú èmi ó ti sú mi gan. Bó ṣe kúkú máa wo bọ̀ọ̀nù ló bá bíi tiẹ̀ yìí ìrírí níjọ́ ti débi bí o sọ̀rọ̀ rí àfi kó o máa wo ọ̀pá èrè níbo ń gbé fi sí mẹ́ ẹ̀ ló wà nǹkan mi sẹ́ńsẹ̀ mi. Fọláṣadé mo gbé Fọláṣadé èmi ni Àrẹ̀mú Fọláṣadé èmi Àrẹ̀mú ọkọ rẹ ni ọmọ ọba mo wí fún ọ pé n ó padà wá mo ti padà Fọláṣadé ó dá mi lójú pé ìjìyà fẹ́ gangan ni oúnjẹ tó rí tèmi àmọ́ wá wo lónìí ìyá rẹ jókòó. Àyàwó mi. Àrẹ̀mú, kí n bọ́ ṣe yà yín. Àyà mi, èyí tó ń ṣe yà yín lẹ̀, iṣẹ́ ọwọ́ bàbá rẹ̀ nù. Ìwọ ládélé ìlú yìí. Adélé? Bẹ́ẹ̀ni. Láti ìgbà wo? Mo rántí kẹ́yìn ni wípé bàbá mi ní ìjádélé ní òun ò jẹ́. N sì yarí pé dandan ń wà ọ lọ. Bàbá mi báyé jẹ́. Kò mọ̀ sáyé ẹkún. A dúpẹ́ pé o ti padà bọ̀ sípò. Ṣé ti wá máa lọ? Àrẹ̀mú. Olólùfẹ́ mi. Àrẹ̀mú mọ̀ lọ. Wíwọ́ lápẹ̀rẹ̀ yìí tẹ́sí dákú wá bọ́ bẹ́ẹ̀ kì í ṣe tèmi. Dákun ṣàánú mi. Olólùfẹ́ mi. Mo mọ̀ pé mi ò ní àmọ́ mo padà wá gba adé mi. Ẹ ti bá wa fẹ́ rí ọ. Báwo ni ti rí ọ? Ìyálóde mo bọ́ ṣe rí mi. Dákun, nígbà tó ń wọlé bọ̀ sí bàbá mi ọ̀rẹ́ ọ. Mo rí mi o. Báwo ló ti á jáde báyìí? Olólùfẹ́ mi. Ṣé o ti gbàgbé ni pé àfihàn yìí ni gbé dàgbà? Àrẹ̀mú, dákun má pọ̀ tó padà wá. Àrẹ̀mú dákun ṣàánú mi má pẹ́. Má pẹ́ lólùfẹ́ mi. Bẹ́ẹ̀ ráyé.
Fọláṣadé ìwọ ni àbójútì rẹ̀. èmi náà kúkú ni bàbá mi ẹ̀wọ̀ ẹ̀jẹ̀ ń wí fún mi ológìní ti tàjòdè o kí gbogbo eku lé ó para mọ́. ọ̀rọ̀ rẹ̀ yé mi o. bàbá mi bónílé bá dé àlejò bẹ́ẹ̀ parẹ́ ni aládé ti dé bàbá mi ẹgbàdé faládé. aládé ti dé kí n gbàdé faládé. a jẹ́ pé tí mò ń gbọ́ pé àrẹ̀mú ti wọnú ìlú yìí òótọ́ ni. pé kí ni àrẹ̀mú èwo ṣé bọ́ná àrẹ̀mú ti kú. àrẹ̀mú tèmi ò kú o kódà kò pẹ́ tó fi àhín lẹ̀. bàbá mi ẹ dákun ẹ kú òlọ́nà ọmọ onílé fẹ́ wọlé. ó dáná ń ṣe tó ń fẹ́ àrẹ̀mú padà sórí ìtẹ́ bàbá rẹ̀ ń sì kúrò láàfin fún ṣé kò ju wa lọ. kò ju bá wọn. tó o bá fẹ́ kó rí bẹ́ẹ̀ nílẹ̀ wọ́n sọ bí tàrẹ̀mú wà fún mi. kémi ó sọ bí àrẹ̀mú wà fún yín. ó dáná bàbá mi ẹ ṣèlérí fún mi pé bẹ́ẹ̀ bá rárẹ̀ mọ́ ẹ ní ṣe jàǹbá kankan fún bó tilẹ̀ wò ó kéré mọ́. ó dáa èmi Ààrẹ Ọ̀nà Kakanfò bàbá rẹ̀ mo ṣèlérí fún ọ lónìí pé tí n bá ilé fojú kan Àrẹ̀mú báyìí ìyẹn ní ṣe jàǹbá bó ti wò ó kéré mọ́ fún owó mi ò sì ní kàn báyìí àbí. bẹ́ẹ̀ ni bàbá mi kì í ṣe pé èmi fúnra mi mọ bí Àrẹ̀mú wà àmọ́ ó pé bí n bá fẹ́ rí òun kí n dọ́dọ̀ ìyálóde. ìyálóde. bẹ́ẹ̀ ni. ara fún mi náà àsọdàlẹ̀ lórí burúkú obìnrin ìyálóde yìí. ẹ̀yà sọ́ọ̀mì o ẹ̀yà sọ́ọ̀mì. ó yẹ gbéra báyìí ní ìsìn ilé ìyálóde bẹ́ẹ̀ bá ti débẹ̀ ẹgbẹ́ àtòkú àtàyè rẹ̀ mo fẹ́ fojú kan ní bí ọba ṣe gbé ẹ̀fà bí wọ́n ṣe fà ẹgbẹ́ mi ò dò kẹ́ fojú ọlá rẹ̀ gbólẹ̀. bàbá mi ní bẹ́ẹ̀ ṣe tètè lérí fún mi pé ìṣe kọ̀ọ̀kan fẹ́rẹ̀ mú. ń bá rẹ̀ mú ni. ẹyẹ kan fún lọ́gbọ̀. irun tó. Ọmọ bẹ́ẹ̀ dákú. èmi ní àlọ́ wọn kẹ́ ẹ̀. Ọmọ bẹ́ẹ̀ dákú ẹ̀ ṣàánú mi. Bàbá mi ṣàánú mi ẹ má jọ ṣe kọ̀ọ̀kan fẹ́rẹ̀ mú. èmi ọkùnrin takuntakun bò lóye èmi ẹ bọ̀dà burúkú gbọ́ ọba máa ṣe èmi tí mo jáàgùn sáàgùn lọ́ọ̀gùn tí mo pàdé olóòjé ojú méjì ló ló ní ikú bẹ́ẹ̀nbẹ́ àrùn bẹ́ẹ̀nbẹ́ òfò bẹ́ẹ̀nbẹ́ ọlápàá nìyá ìgèdè ọlápàá ló bá àṣà òun ló bí ẹgbẹ́ àtẹ̀gbẹ́ àtàṣà àti gèdè ìkẹ́kọ̀ọ́ ò ní mú mi nílẹ̀ yìí torí ẹrú olúfẹ́ ni wọ́n ṣe èmi lọ́mọ olúfẹ́ gbogbo tí máa ṣe lóde lẹ̀ yìí àṣegbè ni ẹ̀mí. ìyálóde. mo jẹ́ ọ. ń bo la Àrẹ̀mú wà. Àrẹ̀mú ọ̀rọ̀ tó ń sọ yé mi o. ìyálóde mo mọ̀ pé ọmọ ohun tí mò ń wí lárẹ̀mú tó ṣe kú ní ilé ìsìn wọ́n sì pọ̀ ọmọ ibi tó wà àpọ̀dọ̀ rẹ ní bọ̀. ìyálóde tó ọba ilé sọ bí tàrẹ̀mú wà fún mi tí n bá padà rí bẹ́ẹ̀. bí ìbọn sọ fún kemi lọ́ọ́ ṣe fún mi mo bèrè wọ̀ lọ́wọ́ yín kí ni fẹ́ ṣe pátápátá ọ̀pá mi mo ti pàdé òsì ọmọọba Adédàpọ̀ ẹ̀yin tẹ́ pé òjò àti ti tú síta báyìí ẹ ti ṣẹlẹ́yà báyìí àti wọn àtàṣepa àti lúkọ̀sì ìmọ̀ràn yín ó ti tú sí gbogbo ayé bẹ́ẹ̀ ni ṣebí ohun tá à ń dùn rè yípe kí ìrùn yín lè ti tọ̀bà ẹ̀ pa irọ́. àṣìpa lúkọ̀sì ìwọ nù yín lọ sọ̀rọ̀ ọ̀rọ̀ dáadáa báyìí fún obìnrin mojú kókókó bí ojú ẹ̀yà yìí. sọ̀rọ̀ rádaràda ni kì í sọ̀rọ̀ rádaràda bọ́rọ̀ ti wí gan-an ló wí hùn tó purọ́ ni kò purọ́ mọ́ ṣebí ìwọ fẹ́ gbẹ̀yàn fẹ́ dà wá ni
Ọlọ́run sì ní ọlọ́run. ẹ̀yin lẹ wí fún. afẹ́fẹ́ ti fẹ́ gbẹ̀mí fẹ́ yọ kẹ́lẹ́kẹ́lẹ́ tẹ́lí gbadé. ṣé kò rí bẹ́ẹ̀ ni. mo fẹ́ rìnrìn kọ̀rọ̀kọ̀rọ̀ fèjì balẹ̀ kẹ sọ́run. bó ti yé gbogbo èèyàn. mo fẹ́ báyìí mọ̀kànmọ̀kàn bá wọn gorí ìtẹ́. ẹ̀yin tẹ́ bá mi tu lè yí. kí ló dé. ayi kò tiẹ̀ hàn. tó bá yẹ sá. máa wá gbọ́dọ̀ sáwọn tó bá sá. ó gbọ́dọ̀ ẹ̀ lẹ̀. ìwọ. kábíyèsí o kábíyèsí o kábíyèsí o pẹ́ torí kábíyèsí o pẹ́ láti. mo ti sọ fún yín. ó sàní mi. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. gbogbo tí máa ṣe lédè lẹ̀ yìí. àṣegbè ni. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. bẹ́ẹ̀ni o bẹ́ẹ̀ni o. èmi tó ṣe pé jíjí tí mo jí. mo bẹ́ẹ̀ gúnugún pátí ń jẹ̀bọ̀ lẹ́bọ̀. ayé ló máa ń wá. ìfani kò ní í hun mi. gbogbo tí máa ṣe lédè lẹ̀ yìí àṣegbè ni. mo bá yà kàrà ló gbẹ́jù kú èèyàn lọ́tọ̀ọ̀tọ̀. ayé ló máa ń wá. ìfani ò ní í hun mi. gbogbo tí máa ṣe lédè lẹ̀ yìí àṣegbè ni. mo bá tẹ̀lé ìfowópamọ́ jàkísà lákìtàn. ayé ló ń hun. èmi ní kò ní í hun mi. gbogbo tí máa ṣe lédè lẹ̀ yìí àṣegbè ni. àti èrè kankan. sáré fẹ́ sọ tuntun. lẹ́ni ni kò ní dọ̀la. èmi ní fìlà jọba lóde rẹ̀. ọlọ́wọ́ gbà fún mi. ọjọ́ ti pé. ẹ̀mí àlọ́jọ́ pé èmi náà mo wọ̀ pọ̀ ti pé. mo wò ọjọ́ ti pé. lẹ́kẹ̀ ò gbọdọ̀ bí lóde rẹ̀ gbogbo tí máa ṣe lóde rẹ̀ yà tẹ̀lé. kí n tó ṣe ìdájọ́ mi ọ̀tún. ọjẹ́ o. ó yá gbàdé. kí n lọ gbadé. sọ́ọ̀fẹ́ gbà ní. tàlà àbíbọ̀ wá délé lórí. dúró tiẹ̀ dúró. ẹ gbọ́ o bí ọba kọ́ ìsìjọba mi ikú ni o ọ̀run làlà ẹ tó bá kọ́ ìsìjọba mi yóò forí pé kú ni lónìí náà ni òní ní ìjọba lẹ̀ yìí ẹ kéde káàkiri gbogbo olú yìí wípé mi Ààrẹ Ọ̀nà Kakanfò mo di aláboru tìlú àbòrú lónìí àṣẹ tí n bá ṣe pa ni ó mọ múlẹ̀ bẹ́ẹ̀ ni mo wá fẹ́ kẹ́ ẹ sọ fún tẹrú tọmọ ìgbẹ́ tó bá ti rí ààrẹ mú kó sọ fún pé kó mọ̀ bọ̀ láàfin mi ní kó wá fẹnu rẹ̀ gbolẹ̀ àjẹbẹ́ yẹn bẹ́ẹ̀rì ìyálóde burúkú yìí àti ìyá rẹ̀ inú adé yìí yẹn bẹ́ẹ̀rì wọn nídìí òkú lọ́la gẹ́gẹ́ báyìí ní bẹ́ẹ̀rì wọn. ẹ yẹ sọ́ọ̀mù ó yẹ kó àwọn méjì lọ sínú túbú. ẹ̀mí ìyálóde àti ìyá mi sílẹ̀. èmi lẹ̀ ń wá èmi rèé kí lẹ̀ ń wá mi káàkiri. ẹ̀yẹ́ mọ̀ kú ọ́ o ẹ̀ tá a kú yọ fọ́ tó ní tọ́bẹ̀ òṣòro. ààrẹ kò ságbára tó lè dojúkọ agbára rẹ agbára rẹ pọ̀ débi pé ẹnìkan kan ò lè gbéná wojú ẹ̀. Ifá èmi sì mọ kinní kan tó lè ṣẹ́gun ààrẹ o. bá mi kí ni nǹkan òun tó lè ṣẹ́gun ààrẹ. bí wà àti ààrẹ bẹ́ẹ̀ bá ti ríra yín tẹ́ ẹ fojú rinjú múnú bí fòró rẹ̀ sọ̀rọ̀ tí ó bínú ṣèṣe tí ó bínú wà tí ó bínú. kọ́ bọ̀ lẹ́nu yóò bínú yóò faraya tó bá ti bínú tán ó dá mi lójú pé ṣìṣe ọba yóò sì wà wò. lẹ́ni ni kò ní dọ̀la ibi tí mo rọ́ọ̀bà pa rẹ̀ olórí ibú lọ èní lọ́ọ́ lọ síbẹ̀. ẹ̀wọ̀n ìjọ́nà wọn pa mí dákun tó bá pa mí tó lè sún mí jẹ nìyí tó bá pa mí lónìí ó ti dáná kí wọn náà kú tó bá dọ̀la àwọn ayé má kó kàn sí ẹ dákun ẹ̀wọ̀n tó fẹ́ fi agídí jọba àdúrà yìí ẹ bá mi bí kí ni orúkọ agboolé yín nílùú ìlú wa yìí. wo Àrẹ̀mú mo kọ amọ́ lápẹẹrẹ o bó ni wọ́n ṣe mọ̀ dí ìtàn. ẹ ṣe bàbá mi sọ̀tọ̀ fún mi kó tó kú nígbà tí kinní wà ní kékeré tó ní gbèrègbèrè káàkiri gbogbo
ibẹ̀ ni bàbá tèmi ti rí yẹn ní bàbá tèmi mú lọ sọ́dọ̀ bàbá tèmi àwọn wá tọ́jú ẹ̀ wọ́n sọ tí ní ìdí ọmọ. bẹ́ẹ̀ ni èyí ló wá fa ọ̀rẹ́ tímọ́tímọ́ láàrin òun àti bàbá tèmi táwọn fi rò pé èèyàn ni àṣé káàárẹ̀ ni bá rìn lásán ló kù ọ̀rẹ́ òtítọ́ kan ò dénú. ẹ wá gbọ́ nígbà tí bàbá tèmi jọba tán ó wá fi kinní burúkú yìí jẹ ààrẹ ọ̀nà kakanfò. ẹ dákun ṣé oyè ààrẹ ọ̀nà kakanfò ṣó ń bẹ inú ààfin ni. ìdádó gidigidi ìdádó ni. èmi ni wọ́n pè tó ní búbú lẹ́ni lọ́la yẹn mọ́ lẹ́ni lọ́ jẹ́ yẹn jù lẹ́ni láìwọ́. ẹni sùúrù kò ṣe wu ẹ bá ní sùúrù. ẹ̀gbọ́n talẹ̀ lẹ́dùn àwọn lè mú ọ. ẹ̀gbọ́n talẹ̀ lẹ́dùn àwọn lè mú ọ. ọgbọ́n dáadáa ṣe ló máa lẹ́sàn-án. ẹbí ọ̀rọ̀ dúró dé. àbẹ̀lẹ̀ níbẹ̀ ló ti wú. ọ̀run mi làwọn máa ṣe wọn. ìbéèrè elédùnmọ̀rẹ́ ọmọ ṣeun elédùnmọ̀rẹ́ ọmọ ṣeun. ẹ̀yin ìlú mọ̀yì amọ̀dúpẹ́ fọlọ́n ṣe wá rí i pé àríkọ́ṣe ìjáyé oṣù ni àwọn àgbà gbọ̀ràn wọn ní alágẹmọ tí ń yọrìn ikú ń pa abẹ́lẹ̀ ń tà sí ọ̀pọ̀lọ́ tí ń jẹrẹ ẹ̀ mọ́lẹ̀. ọrí mi pa. ẹ̀rí pa dúpẹ́ fọlọ́n ọlọ́run ti ṣe ti alọ́pẹ́ àdúpẹ́ o ṣe wá rí báyìí pé ikú yẹpẹrẹ ní palágbá. kábíyèsí àrẹ̀mú orí ìtẹ́ bàbá rẹ tó wà ìwọ lọ́tọ́ sí ìwọ sì ládé yẹ eku ọmọ kébí eku àṣẹ ẹyẹ ọmọ kébí ẹyẹ àṣẹ àfòní gbọ́lá ìwọ̀ àṣẹ. ẹ̀yin ìlú gbogbo ṣé kí n gbé síbẹ̀ ẹni gbádé fún ẹ ti yọ̀ǹdẹ̀ kọ́ lọ síbẹ̀ ọ̀dà àbáhùn ó rèé o. ọ̀bàrà ègún tán lórí ó kù sẹ́sẹ̀
adé afọlọmọ ajífijígí wojú wọn ní kó rúbọ sáré kó ara rẹ̀ rírú ẹbọ a máa gbé ní àtètè kẹjù àgbénìyàn ẹwà abánilárùṣẹ́ ogun àrùṣẹ́ ogun là abánilẹ́sẹ̀ ọ̀pẹ ègún ńlá leléyìí o ègún ni ègún ló ń jà lórí àrẹ̀mọ ọmọba bẹ́ẹ̀ ni. ègún ẹ̀wẹ̀ tá ń gbé gégùn. èèyàn kan ti fi ọba Adédàpọ̀ gégùn pé níjọ́ tí àrẹ̀mọ ọmọ rẹ̀ bá ń ṣe nǹkan ayẹyẹ báyìí ọjọ́ náà ni ó fàyè lẹ̀. kódà kò ní lo wákàtí 7 lórílẹ̀ yèèpẹ̀ bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ tàrẹ̀mọ ò bá jọba ilẹ̀ yìí àfàìmọ̀ kan má fìlú yìí pìtàn gbẹ̀yìn. mọ kẹ́ni ara mi sọ ti ń kí ni. bẹ́ẹ̀ni ó rí ọba tó wọ̀ mí sùsùn tó má rẹ̀ mọ́ mi lọ ọba tó ka lẹ́yìn ọ̀kan ọba tó dá bànújẹ́ kún bànújẹ́ ayé mi òun náà ò ní nísinmi àfi bó bá tó papòdà ọjọ́kọ́jọ́ táàrò lé ọmọ rẹ̀ tó bá fẹ́ ṣe nǹkan ìdùnnú ọjọ́ náà ni ó papòdà kò sì ní í sí alágbára kankan tí ó lè yí ìpinnu yìí padà tàbí tí ó pa ègún yìí dà bẹ́ẹ̀ ni èyí tí mo wí lónìí ó dàṣẹ ó dèpè pé ìtọ́ ìbalẹ̀ kó tó padà sẹ́nu ó dègún èmi mẹ́gẹ́gùn èmi mẹ́rẹ́ ìgbà wọ́n ṣekú pa àrẹ̀mọ mi lèmi náà fọba Adédàpọ̀ gégùn ẹ gbà mí ìtara bíámọ àti ìbànújẹ́ tó ṣẹlẹ̀ sí mi ni mẹ́gẹ́gùn ọ̀hún ẹ gbà mí. Adékúnlé wá nìyí. Ìyálóde filẹ̀. abẹ́rẹ́ gbẹ̀yìn o bó ti rí o ẹgbọ́n talẹ̀ lẹ́dùn ààrẹ ò lè mú ọ ẹgbọ́n talẹ̀ lẹ́dùn ààrẹ ò lè mú ọ ká máa rántí àní ká máa rántí ọ pẹ́ níláre ẹ dákun ta ló mọ̀ ńlá mo fẹ́ ká máa rántí fún gbogbo tá à ń bá ṣe láyé ọ̀ pẹ̀sán ń bọ̀ mo fẹ́ ká mọ̀ ká máa rántí gbọ̀ngbà bá ń gbélé ayé ṣe ẹ̀san ń bẹ fún ẹ̀san máa ń bẹ ọ́. ẹ̀yin ẹbọra ẹ̀yin àlùjọ̀nú tí ń gbénú afẹ́fẹ́ ẹ̀yin ẹ̀dá aláṣẹ tí ń bẹ lórí òkè ẹ dákun torí ègún ọjọ́ sí tí mo fi lọ́lẹ̀ ni mo ṣe wá ẹ ṣàánú mi gbogbo ègún pátápátá tí mo fi lọ́lẹ̀ lórí òkè lórí àrẹ̀mú ọmọ ọba Adédàpọ̀ ẹ bá ń rè kú o ẹ bá ń rè kú o ikú òjijì àrùn ẹ bá ń rè kú o lórí àrẹ̀mú kíkú ó mọ̀ pa kárùn ún mọ́rí fi ṣe nǹkan kan ẹ dákun ẹ jẹ́ ó dàṣẹ. fọwọ́ra mi ṣe ra mi ẹ dákun ẹ mọ̀ jí wí bẹ́ẹ̀ ìtara bíi amọ́ ló jẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ń jọ́ kínní àná ẹ dákun ẹ ṣàánú mi àrẹ̀mú lọ pa arúgbó bọ́pàá bá fi bọ́ sọ̀rọ̀ lọ́wọ́ arúgbó ṣubú yóò ṣubú yakata ẹ dákun ẹ ṣàánú ẹ dákun àrẹ̀mú nìkan náà nìdùnnú tí mo rí tí mò ń wò
Àrẹ̀mú nìkan ni ó pàbànújẹ́ ayé mi rẹ́. Àrẹ̀mú nìkan mo rí ẹ mọ́ gbàrẹ̀mú lọ́wọ́ mi, ẹ dákun. Ẹ ṣàánú mi, ẹ̀yin tó nílẹ̀ ẹ ṣàánú mi, ẹ mọ́ gbàrẹ̀mú lọ́wọ́ mi. Ẹ dákun, mo bẹ̀rẹ̀, ẹ dákun. Ẹ ṣàánú mi, ẹ dákun. Ẹ̀lẹ́ o. Ẹ ṣé mo dúpẹ́ o, gbogbo ara aláàlú. Yóò dáa fún yín. Eku ó mọ̀ ké bí eku. Ẹyẹ ó mọ̀ ké bí ẹyẹ. Tó gbogbo wa la rí pé apẹ́ kó tó jẹun kan kò ní jẹ́ bàjẹ́. Àwọn bàbá wa sì bọ̀ wọ́n ní borí bá pẹ́ ńlẹ̀ a máa dire. Wọ́n ní níta bá ṣe lóore tí ò dúpẹ́ bí ọlọ́ṣà kó ni lẹ́rù lọ ni. Mo dúpẹ́ gidigidi fún àtìlẹ́yìn gbogbo yín lórí mi nínú ìlú yìí. Ẹ̀yin aráàlú aboru ẹ wá foríjì mi lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Gbogbo wa la mọ̀ pé bàbá mi fi ẹ̀mí ara wọn jìn fún ìlú wa yìí. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ìdí rèé o tí mo fẹ́ fi yí orúkọ ẹbí tiwa padà sí Adédàpọ̀ Síjòadé. Gbogbo tí kò wá bá ń gbá ẹ̀ṣẹ̀